Ẹ jẹ́ kí a gbàdúrà. Shall we pray? Bàbá wa àti Ọlọ́run wa, Our Father and our God, a dúpẹ́ ní ọwọ́ rẹ̀ torí pé ìwọ ni Ọlọ́run. we thank you because you are our God. Olúwa gba ọpẹ́ wa. Lord, accept our thanks. Olúwa gba ìyìn wa. Accept our Jẹ́ praises. bá a ti tẹ̀síwájú ní ọ̀rọ̀ ní àkókò yìí. As we continue your word this time around, Olúwa máa bá wa lọ. Lord, continue with us. Bá wa sọ̀rọ̀. Speak to us. Bá wa pàdé. Minister to Wà us. pẹ̀lú wa. Be with us. Olúwa ràn wá lọ́wọ́. Lord, help us. Ṣe ojú rẹ̀ kó mẹ́rin sí wa lára. Let your eyes shine upon us Ká láyọ̀ ká yìn ọ́. so that we can praise you. Ogun oníbórúkọ rẹ̀. Glory be to your name. Agbẹ́dọ̀ ètò ti gbọ́. We thank you because you have answered. Agbẹ́dọ̀ ètò ti ṣe. We thank you because you have done it. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' mighty name we prayed. Amen. Amen. Ẹ̀yin ará lókùnrin àti lóbìnrin. My brothers and sisters, Mo kí wa káàbọ̀ sí abẹ́ ìpàdé lórúkọ Jésù. I welcome you under this program in the name of Jesus. Mo fi gbogbo àwọn tó ń gbọ́rọ̀ yìí lé Ọlọ́run lọ́wọ́. I commit the hearers to the hands of God. Kí Ọlọ́run kó ṣí wa níyè. God will open your Kó ṣí wa understanding. létí. He will open our eyes. Kó ṣí wa lójú. He will open our Ohun ears. tá a fẹ́ ká mọ̀ kó yé wa nínú ọ̀rẹ́ ó la fi yé wa. God, make it known whatever you want us to know. A máa yìn ọ́. We'll praise you, A ó Father. máa gbé ọ̀gá. We'll worship you. Ogo oníforúkọ rẹ̀. Glory be to your name. Agbẹ́dọ̀ ètò ti gbọ́. We thank you because you have answered. Agbẹ́dọ̀ ètò ti ṣe. We thank you because you have done this Ní also. orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Amen. Amen. Ẹ̀yin ará, Brethren, àkòrí pàtàkì tí a ń lọ nínú rẹ̀ ní àkókò yìí. the topic God is taking us into today Ó ní ìlú ọ̀run. is the heavenly city. Ìlú ọ̀run, The heavenly city. ibi tí kò ní àfiwé, We has no descriptions. ibi tí kò ní àfijọ, There is nothing we can compare with ibi it. tí ó yàtọ̀ fún ibi gbogbo lórí ilẹ̀ ayé. It's different from every place upon the earth. Ó ní ìlú ọ̀run jẹ́. That is the heavenly city. Ó jẹ́ iyebíye It's so precious tó bẹ́ẹ̀ tó jẹ́ pé ohun gbogbo téèyàn bá ní ló yẹ kó ná láti lè dé ìlú ọ̀run. so precious that whatever it will cost us to make heaven, Tí a bá we're wo supposed to pay it. tí a bá wo ní ìwé Mátíù orí kẹtàlá, You look at the book of Matthew chapter 13 ká wo ẹsẹ̀ kẹrìnlélógójì sí ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta. from verse 44 44 to 46. Ká wo ohun tó sọ fún wa. Let's see what he says. Yes. Ìjọba ọ̀run sì dàbí ìṣúra tí a fi pamọ́ sínú oko tí ọkùnrin kan rí tí ó pa á mọ́ nítorí ẹyọ rẹ̀. Ó lọ, ó sì ta gbogbo ohun tí ó ní, ó sì ra oko náà. Àti pẹ̀lú, ìjọba ọlọ́run sì dàbí ọkùnrin oníṣòwò kan tí ń wá pẹ́ẹ̀lì tí ó dára. Nígbà tó rí pẹ́ẹ̀lì olówó iyebíye náà, ó lọ, ó sì ta gbogbo nǹkan tí ó ní, ó sì rà á. Again, the kingdom of heaven is like unto treasure hid in a field, the which when a man has found, he hideth, and for joy thereof goeth and sell all that he has, and buy the field. Again, the kingdom of heaven is like unto a merchant man seeking goodly pear, who when he had found one pear of great price, went and sold all that he had, and bought it. Ẹ kí hallelujah. Hallelujah. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. We thank God. Níbi tí a kà yìí, In this passage, wọ́n ṣàlàyé fún wa bí ìlú ọ̀run ṣe ṣe iyebíye àti pàtàkì tó. it's telling us how precious the heavenly city is. Pé ohunkóhun tó bá bá ná wa, That whatever it will cost us, ká ná lé lórí, we should pay ká lè dé ìlú ọ̀run. so that we can make it to heaven. Àdúrà mi ni pé oore ọ̀fẹ́ tá a fi dé ọ̀run kọ́lọ̀ kó fi fún wa. My prayer is the grace for me and you to make heaven. God will give us in Jesus' Ní name. ipa kejì bẹ́ẹ̀, Secondly, ó jẹ́ ibi ayọ̀ ayérayé, heaven is a place of eternal joy. ibi ayọ̀ aláìníbànújẹ́ mọ́. There is no sorrow in heaven. Gẹ́gẹ́ bí orin tí a máa ń kọ. As a song we used to sing, Ipe ìlú ọ̀run dára, ó lẹ́wà, heavenly city is good, it's so beautiful. ó jẹ́ ibi ayọ̀ It's a place of joy. tí ó kò sí ìbànújẹ́. There is no sorrow there. Tí a bá wo ní ìwé ìfihàn Book of Revelation, orí kọkàndínlógún chapter 19, ẹsẹ̀ ìkẹrin sí ẹsẹ̀ ìkẹjọ, from verse 4 to 7. ó ṣàlàyé fún wa He explained irú ayọ̀ tó wà ní ìlú ọ̀run. the kind of joy we will found in heaven. Yeah. Àwọn àgbà mẹ́rìnlélógún ni àti àwọn ẹ̀dá alààyè mẹ́rin ní sì wólẹ̀, wọ́n sì forí balẹ̀ fún Ọlọ́run tó jókòó lórí ìtẹ́ wípé àmín, hallelujah.
ohùn kan sì ti ibi ìtẹ́ náà jáde wá wípé ẹ máa yan Ọlọ́run wa ẹ̀yin ìránṣẹ́ rẹ̀ gbogbo èyí tí ó bẹ̀rù rẹ̀ àti èwe àti àgbà. Mo sì gbọ́ bí ẹni pé ohùn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àti bí ìró omi púpọ̀ àti bí ìró àrá ńláńlá ń wí pé hallelujah nítorí Olúwa Ọlọ́run wa Olódùmarè ń jọba. Ẹ jẹ́ kí a yọ̀ kí inú wa kí ó sì dùn gidigidi kí a sì fi ògo fún un nítorí pé ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn dé aya rẹ̀ sì ti múra tán. Revelation the 19 from verse 4. And the 24 elders and the 4 beasts fell down and worshipped God that sat on the throne, saying, Amen, Hallelujah. And a voice came out of the throne, saying, Praise our God, all ye his servants, and ye that fear him, both small and great. And I heard as it were the voice of a great multitude, and as the voice of many waters, and as the voice of mighty thundering, saying, Hallelujah, for the Lord God omnipotent reigneth. Let us be glad and rejoice, and give honor to him, for the marriage of the Lamb is come, and his wife has made herself ready. ẹ kí hallelujah. Shout hallelujah. ẹ̀yin ará Brethren, tí a bá wo ibi yìí if we look at this place, a ó rí i pé ìlú ọ̀run jẹ́ ibi ayọ̀. is a place of joy. ìgbéyàwó kì í ṣe ohun ìbànújẹ́ rárá. A marriage is not a place of ó sorrow. jẹ́ ìròyìn ayọ̀. It's a news of joy. ó jẹ́ ìṣẹ̀lẹ̀ ayọ̀. It's an happening of joy. irú ayọ̀ tó ju eléyìí lọ la ó bá pàdé ní ìjọba Ọlọ́run. We will experience a joy greater than this. àdúrà mi ni pé kí Ọlọ́run kó mú wa délé. It's my prayer that God will take us home. ká tó wo ní ìwé ìfihàn kan náà That same revelation, orí kọkànlélógún that chapter 19, 21 chapter 21, ká wo ẹsẹ̀ kẹrin bẹ̀ verse 4. ká wo tó sọ fún wa. Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò ní ojú wọn kì yóò sì sí ikú mọ́ tàbí ọ̀fọ̀ tàbí ẹkún bẹ́ẹ̀ ni kì yóò sì rora mọ́ nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Amen. And God shall wipe away all tears from their eyes, and there shall be no more death, neither sorrow nor crying, neither shall there be any more pain, for the former things are passed away. ẹ kí hallelujah. Shout tí a hallelujah. bá kíyèsí ibẹ̀ yẹn náà If you look at this passage, ó sọ fún wa pé kò ní í sí ẹkún mọ́ it's telling us no more sorrow, tàbí omijé no more tears, tàbí ìbànújẹ́ no more suffering, torí pé ìjọba Ọlọ́run because the kingdom of ó God kọjá ìlú ẹkún. is a place without ó crying. jẹ́ ìlú ayọ̀. It's a place full of joy. ìlú ayọ̀ ayérayé ni. Internal joy is in àdúrà mi heaven. ni pé ẹnìkọ̀ọ̀kan wa àwọn ní fi wá sẹ́yìn àwátì níjọba Ọlọ́run. Amen. My prayer to God is that every one of us will not be found missing in the oore kingdom of ọ̀fẹ́ God. àti agbára tí a ó fi wọlé ìjọba Ọlọ́run kọ́lọ́run kó fi fún wa. The grace and the power to make heaven, God will give us in Jesus' ẹ̀mí name. ìlépa ìjọba Ọlọ́run kọ́lọ́run kó fi fún wa. The spirit that's eager and thirsts after heaven, God will give us in Jesus' kí name. Olúwa kó ràn wá lọ́wọ́. God will help us. ó jẹ́ ibùgbé àlàáfíà òun ní ipa ẹ̀kẹta. It's a place of peace. That's the third part about heaven. ìlú ọ̀run jẹ́ ibùgbé àlàáfíà. The third description is that heaven is a place of peace. èyí tí a kò ní ní àìsàn mọ́. No more sickness. èyí tí kò ní sí coronavirus mọ́. There will not be coronavirus. kò ní sí àrùn kankan. There will not be any form of torí pé sickness. Jésù olùgbàlà ńlá òun yóò máa ṣe àkóso níbẹ̀. Because Jesus will be reigning there. ìwé ìfihàn orí kejìlélógún 22 Revelation 22, ká wo ẹsẹ̀ kejì àti ẹsẹ̀ kẹta ń bẹ̀. verse 2 and 3. ká bọ́ tó sọ fún wa. Let's hear what he says. yes. Ní àárín ìgboro rẹ̀ àti ní àìkíní kejì odò náà ní igi ìyẹ́gbẹ́ wà tí máa ń so onírúurú èso 12 a sì máa so èso rẹ̀ ní oṣooṣù. Ewé igi náà sì ni fún mímú àwọn orílẹ̀-èdè láradá. Ègún kì yóò sì sí mọ́. Ìtẹ́ Ọlọ́run àti ìtẹ́ ọ̀dọ́ àgùntàn yóò sì máa wà níbẹ̀. Àwọn ìránṣẹ́ yóò sì máa sìn ín. In the midst of the street of it, and on either side of the river, was there the tree of life, which bare 12 manner of fruits, and yielded her fruit every month. And the leaf of the tree were for the healing of the nation. And there shall be no more curse, but the throne of God and of the Lamb shall be in it, and his servants shall serve him. amen.
Amen. kí Olúwa kó ràn wá lọ́wọ́. May the Lord help us. torí náà ibùgbé ọ̀run ó jẹ́ ibùgbé àlàáfíà. Heavenly city is a place of peace. kò ní sí àìsàn mọ́. There will not be sickness. kò ní sí àrùn mọ́. There will not be disease. wọ́n ní ewé igi náà ó wà fún ìmúláradá. The leaves of the tree, they are for the healing of the nations. ó sì máa so èso rẹ̀ láì dáwọ́ dúró. And they will eat its fruit every month. nípa bẹ́ẹ̀ kò ní sí àìsàn. There will not be sickness. kò ní sí àrùn. There will not be afflictions. ó jẹ́ fún ìmúláradá. It's for the healing. Jésù Olúwa yóò ràn wá lọ́wọ́. God Almighty will help us. Olúwa yóò wà pẹ̀lú wa. God will be with us. ipa ẹ̀kẹrin níbẹ̀. The fourth part ó jẹ́ ibi tí òdodo ń gbé. is a place where righteousness torí náà dwells. ìjọba Ọlọ́run kì í ṣe ibùgbé àìṣòdodo. The kingdom of God is not a place of unrighteousness. ṣùgbọ́n ó jẹ́ ibùgbé olódodo. Therein dwelleth righteousness. ẹ ká wo ìwé Róòmù orí kẹrìnlá. Romans chapter 14, ẹsẹ̀ kẹtàdínlógún. verse 17. ká wo tó sọ fún wa bẹ́ẹ̀. Let's see what it says. nítorí ìjọba Ọlọ́run kì í ṣe jíjẹ àti mímu bí kò ṣe òdodo àti àlàáfíà àti ayọ̀ nínú ẹ̀mí mímọ́. For the kingdom of God is not meat and drink, but righteousness and peace and joy in the Holy Ghost. ẹ kí hallelujah. Hallelujah. níbi tí a kà yìí In this passage, wọ́n fi yé wa pé ìjọba Ọlọ́run kì í ṣe fún jíjẹ àti mímu. the kingdom of God is not of bread and water. torí Ọlọ́run fúnra ẹ̀ ni yóò máa bọ́ wa ń bẹ̀. God himself will feed us. ṣùgbọ́n ó jẹ́ ibùgbé ayọ̀. It's a place of joy, ibùgbé àlàáfíà. the place of peace, níbi tí òdodo ń gbé. where dwelleth righteousness. òun la ṣe kọ́ pé aláìṣòótọ́ kan kì yóò jogún ìjọba Ọlọ́run. That's why it is written, no unrighteous person will inherit the kingdom of God. oore ọ̀fẹ́ táwọn fi jẹ́ olóòótọ́ The grace to be faithful, kí Ọlọ́run kó fi fún wa. God will give us. ojú òní tiwa lórúkọ Jésù. We will not be put to shame. tí a bá tún wo ìwé Pétérù kejì We see the book of 2 Peter, orí kẹta chapter 3, ẹsẹ̀ kẹtàlélá. verse 13. ó tún sọ fún wa bákan náà. He told us the same thing. yes. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlérí rẹ̀ àwa ń retí àwọn ọ̀run tuntun àti ayé tuntun nínú èyí tí òdodo ń gbé. Nevertheless, we, according to his promises, look for new heaven and a new earth, wherein dwelleth righteousness. kí Olúwa kó ràn wá lọ́wọ́. God will help us. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlérí rẹ̀ According to his promise, àwọn arètí ọ̀run tuntun we are expecting new heaven, níbi tí ayọ̀ àti òdodo ń gbé. where dwelleth righteousness. torí náà aláìṣòótọ́ kò yóò jogún The ìjọba Ọlọ́run. righteous will not inherit the kingdom of God. olóòótọ́ ló máa jogún ìjọba It Ọlọ́run. is the righteous that will inherit it. torí náà pẹ̀lúpẹ̀lú á béèrè lọ́wọ́ ìrìjú náà pé kí Olúwa rẹ̀ kó jẹ́ olóòótọ́. It is required of the steward that they should be faithful. torí náà oore ọ̀fẹ́ tí ìwà àti èmi yóò fi jẹ́ olóòótọ́ kọ́lọ́ kó fi fún wa. The grace for you and I to be faithful, God will give us in Jesus' Olúwa ràn name. wá lọ́wọ́ o. God will help us. Jésù á wà pẹ̀lú wa. Jesus will be with us. ìkarùn-ún 5 ó jẹ́ ibi ìmọ́lẹ̀. is a place of light. ibi ìmọ́lẹ̀ ni ìjọba Ọlọ́run jẹ́. Heaven is a place of light. kò ní sí òkùnkùn kan bẹ̀ rárá. There will not be any darkness there. àwọn tá a bá ti ń wo eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá Those of us that love football, tí a bá ń wo eré aláfẹsẹ̀gbá bọ́ọ̀lù alẹ́ if you are watching football in the night, a ó rí i pé ọgbọ́n tí wọ́n dá sí àwọn tan iná síbẹ̀ tó jẹ́ pé kò sí òjìji tí a lè rí bẹ̀ rárá. you will see that the European football, they have so much configured the field that there will be lighting like the day without reflecting any shadow. kí Olúwa kó ràn wá lọ́wọ́. God will help us. bí àwọn ọmọ ayé bá lè ṣe eléyìí If human being can do this, mélòó ni ọmọ ìjọba Ọlọ́run. how much more of the kingdom of heaven? mélòó ni ìjọba Ọlọ́run fúnra ẹ̀. How much of heaven? Olúwa ràn wá lọ́wọ́. God will help us. tó náà ó jẹ́ ibi ìmọ́lẹ̀. It's a place of light, ìmọ́lẹ̀ ayérayé. internal light. ìwé ìfihàn Revelation orí kọkànlélógún 21, ẹsẹ̀ ìkẹtàlélógún sí ẹsẹ̀ kẹrìnlélógún 22 and 24 23 and 24. káwo tó sọ fún wa. ìlú náà kò sì ní ìwọ̀ oòrùn tàbí òṣùpá láti máa tan ìmọ́lẹ̀ sí i nítorí pé ògo Ọlọ́run ni ó ń tan ìmọ́lẹ̀ sí i ọ̀dọ́ àgùntàn sì ni fìtílà rẹ̀ àwọn orílẹ̀-èdè yóò sì máa rìn nípa ìmọ́lẹ̀ rẹ̀ àwọn ọba ayé sì mú ògo wọn wá sínú rẹ̀. And the city had no need of the sun, neither of the moon to shine in it, for the glory of God did lighten it,
and the lamp is the light thereof. And the nation of them which are saved shall walk in the light of it. And the king of the earth do bring their glory and honor into it. ẹ kí hallelujah. Hallelujah. kí Olúwa kó ràn wá lọ́wọ́. God will help us. gẹ́gẹ́ bí Jésù ti sọ fún wa pé àwa ni ìmọ́lẹ̀ ayé. And Jesus has told us we are the light of the world. bẹ́ẹ̀ náà ni Jésù ṣe jẹ́ ìmọ́lẹ̀ fún ọ̀run. So also Jesus is the light to heaven. Jésù ni ìmọ́lẹ̀ ìlú ọ̀run. He is the light for heaven. nítorí náà kò sí òkùnkùn bẹ́ẹ̀ rárá. No darkness in heaven. ẹ ká tún wo orí kejìlélógún ìwé ìfihàn yẹn 22. Chapter 22 of that Revelation. ká wo ẹsẹ̀ karùn-ún bẹ́ẹ̀. From verse 5. kí ni o tó sọ fún wa bẹ́ẹ̀. What did he say? yes. Òòrùn kì yóò sì sí mọ́, wọn kò sì ní wá ìmọ́lẹ̀ fìtílà tàbí ìmọ́lẹ̀ òòrùn, nítorí pé Olúwa Ọlọ́run yóò tàn ìmọ́lẹ̀ fún wọn, wọ́n sì máa jọba láé àti láé. And there shall be no night there, and they need no candle, neither light of the sun, for the Lord God giveth them light, and they shall reign forever and ever. ẹ kí hallelujah. Hallelujah. Jésù olùwàjì ràn wá lọ́wọ́. God will help us. torí náà ìmọ́lẹ̀ ti ọ̀run The light of heaven ó kọjá ìmọ́lẹ̀ àbẹ́là. is more than that of the ó candle. kọjá ìmọ́lẹ̀ nẹ́pà. It's more than that of ó NEPA. kọjá ìmọ́lẹ̀ gbogbo tó wà lórí ilẹ̀ ayé It's yìí. more than that of the sun and every other torí light pé on Jésù earth. ni ó jẹ́ ìmọ́lẹ̀ rẹ̀. Because Jesus will be the light. àti ọ̀sán àti òru bákan náà ni. Day and night will be equal. kì yóò sí òrùn gbẹ rárá. There won't be sun there. torí pé Jésù ni ó jẹ́ ìmọ́lẹ̀ ìlú náà. Because Jesus will be the light kí there. Olúwa kó ràn wá lọ́wọ́. God will help us. oore ọ̀fẹ́ táwọn fi dé ìlú ọ̀run. The grace to make heaven, kọ́lọ̀ kò fi fún wa. God will give all of us in Jesus' name. ìkẹfà 6. The ó scripture. jẹ́ ìlú ògo. Heaven is a city of glory. ìlú ìjọba Ọlọ́run ó jẹ́ ìlú ògo. It's a city of glory. ìwé ìfihàn Revelation orí kọkànlélógún 21, ẹsẹ̀ ìkẹwàá àti ẹsẹ̀ kọkànlá 10 and 11. ó sọ fún wa bẹ́ẹ̀ He told us there, bí ìlú Ọlọ́run ṣe jẹ́ bí ìjọba Ọlọ́run ṣe jẹ́ ìlú ògo. as it is described as a city of glory. ìlú ọ̀run ó jẹ́ ìlú ògo. The city of heaven is the city of glory. yes. Ó sì mú mi lọ nínú ẹ̀mí sí òkè ńlá kan tí ó sì ga, ó sì fi ìlú nì hàn mí, Jerúsálẹ́mù mímọ́ tí ń ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí ó ní ògo Ọlọ́run, ìmọ́lẹ̀ rẹ̀ sì dàbí òkúta iyebíye gidigidi, àní bí òkúta jasperi, ó mọ́ bí kírísítálì. And he carried me away in the spirit of a great and high mountain, and showed me that great city, and the holy Jerusalem descending out of heaven from God, having the glory of God. And her light was like unto a stone, most precious, even like a jasper stone, clear as crystal. okay hallelujah. Hallelujah. Jésù olùwàjì ràn wá lọ́wọ́. God will help us. torí náà ìjọba Ọlọ́run The kingdom of heaven, ọ̀run heaven ó jẹ́ ìlú ògo. is a place of glory. ìlú tí a ṣe lé ọ̀ṣọ́ ni. It's a city decorated with glory. ìyẹn ni ipa keje. That's another description of heaven. Second one a ṣe lé ọ̀ṣọ́. is decorated ògo Ọlọ́run sì hàn níbẹ̀ lójoojúmọ́. and it reflects the glory of God. ká wo ìfihàn orí kọkànlélógún Revelation 21, 18 to 22. verse 18 to ká 22. tútù ibẹ̀ yẹ ká dáadáa. Revelation 21, 18 to 22. Yeah. Ohun tí a sì fi mọ odi náà ní jasperi, ìlú náà sì jẹ́ kìkì wúrà, ó dàbí dígí tó mọ́ kedere. A fi onírúurú òkúta iyebíye ṣe ìpìlẹ̀ ògiri ìlú náà lọ́ṣọ̀ọ́. Ìpìlẹ̀ kìíní jẹ́ jasperi, èkejì sáfírù, ẹ̀kẹta kákẹ́dónì, ẹ̀kẹrin smaragdu, ẹ̀karùn-ún sádóníkì, ẹ̀kẹfà sádíù, ẹ̀keje kristolítì, ẹ̀kẹjọ bẹ́rílì, ẹ̀kẹsàn tópásì, ẹ̀kẹwàá kristoprátù, ọ̀kọkànlá íákìtì, èkejìlá amẹ́ntísì. Ẹnubodè méjìlá jẹ́ pẹ́ẹ̀lì méjìlá, olúkúlùkù ẹnubodè jẹ́ pẹ́ẹ̀lì kan. Ọ̀nà ìgboro ìlú náà sì jẹ́ kìkì wúrà, ó dàbí dígí dídán. Èmi kò sì rí tẹ́ḿpìlì nínú rẹ̀, nítorí pé Olúwa Ọlọ́run Olódùmarè ní tẹ́ḿpìlì rẹ̀ àti ọ̀dọ́ àgùntàn. And the building of the wall of it was of jasper, and the city was pure gold, like unto clear glass. And the foundation of the wall of the city were garnished with all manner of precious stone.
The first foundation was jasper, the second sapphire, the third chalcedony, the fourth an emerald, and the fifth sardonis, the sixth sardis, the seventh chrysolite, the eighth beryl, the ninth a topaz, the 10th chrysoprasus, the 11th a jacinth, the 12th an amethyst, and the 12th gate were 12 pairs. Every several gate was of 1 pair, and the street of the city was pure gold, as it were transparent glass. Okay, and I saw no temple therein, for the Lord God Almighty and the Lamb are the temple of it. ẹ kí hallelujah. Hallelujah. níbi à ń ṣàkàwé Here we describe bí ìlú ọ̀run ṣe ìlú tó dára tó. how precious the heavenly city is. ó jẹ́ ìlú tó dára jùlọ. It's a precious city. gbogbo ohun tá a fi ṣe àkàwé rẹ̀ The description we said about it, ohun tó ṣẹlẹ̀ gẹ́rẹ́ that's what happened. bó ṣe jẹ́ ìlú mímọ́ jùlọ. It's the most holy city, ìlú ògo the city of glory, arẹwà ìlú ni. beautiful. kò sóhun tá a lè fi wé láyé yìí. There is no description of heaven here torí on pé earth, ògo tí ó kù nínú ayé yìí because all the glory remain in this earth. a ó rí ní ìjọba ọlọ́run. We will see more than that in heaven. àdúrà mi ni pé ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ̀ kó mú wa délé. My prayer is that God will take us home in Jesus' kí name. ọlọ́run kó mú wa dé ìlú ọ̀run. God will take us home in Jesus' torí náà name. ó jẹ́ ìlú mímọ́ It's a holy city. tí a kò lè ṣe àkàwé rẹ̀ rárá. We cannot describe it kò enough. sóhun tí a fi lè ṣe àkàwé ìlú ọ̀run. There is no descriptions that can explain it better, torí pé ó jẹ́ ibi tí ọlọ́run fúnra rẹ̀ ṣe lọ́ṣọ̀ọ́. because it's a place decorated by God himself. Olúwa yóò ràn wá lọ́wọ́. God Almighty will help us. ìkẹsàn-án Number 9 ó jẹ́ ibùgbé ayérayé. is a everlasting home. ibùgbé ayérayé. It's an everlasting home. ibùgbé ayé àìnípẹ̀kun. Is a place that have no end, ìlú tí gbogbo wàhálà ti kọjá lọ. where all the problem has passed, tí a ò ní wàhálà mọ́. that we will not have problem again. ó jẹ́ ìlú mímọ́. Is a holy city. ó jẹ́ ibùgbé ayérayé. Is an eternal city. ìwé Fílípì Philippians orí kẹta chapter 3 ẹsẹ̀ ogún verse kí 20. ló sọ fún wa. What did he say? Yeah. nítorí ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run láti ibi tí àwa pẹ̀lú ń gbé fojú sọ́nà fún olùgbàlà Jésù Kristi Olúwa. ẹ kí hallelujah. Hallelujah. For our conversation is in heaven, for where also we look for the Savior, the Lord Jesus Christ. ẹ kí hallelujah. Hallelujah. ẹ̀yin ará lọ́kùnrin àti lóbìnrin. Brothers and sisters, ó yẹ ká fi ìrètí wa sí ìlú ọ̀run. we need to put our hope in heaven. torí ní ibẹ̀ láti wá. We came from there ní ibẹ̀ náà la ó sì padà sí. and we are returning there. ó nítorí ìlú ìbílẹ̀ wa bẹ lé ọ̀run. For our conversation is in heaven, níbi tí àwa pẹ̀lú bẹ́ẹ̀ fojú sọ́nà. where we are looking unto. dájúdájú tí èèyàn bá lọ sí ìrìn àjò. If someone traveled, a máa ronú ìgbà tí yóò padà wálé. he will be thinking of when he will return home. bẹ́ẹ̀ náà ni ìgbà tí àwa náà wà nú ayé yìí. As we are in this world, a gbọ́dọ̀ máa ronú láti lọ sí ìlú ọ̀run. we need to meditate on how we will return back to heaven. a ní láti máa ronú láti padà sí ìlú ọ̀run. We must think on how we get back to heaven. torí pé ayé yìí kì í ṣe ibùgbé wa. Because this earth is not a place of abode. ìlú ìbílẹ̀ wa bẹ lé ọ̀run. Our place of abode is in heaven. Olúwa yóò mú wa délé o. God will take us home in Jesus' name. Jésù á ràn wá lọ́wọ́. Jesus will help us. ìwé Tẹsalóníkà kìíní 1 Thessalonians orí kẹrin chapter 4 ẹsẹ̀ kẹtàdínlógún 17. verse 17. ó sọ fún wa bákan náà He told us nípa ìlú ọ̀run yìí. about heavenly city. bó ṣe jẹ́ ibùgbé ayérayé fún wa. As precious as it is to us, pé níbẹ̀ là á parí ìrìn àjò wa sí. there we are going to end our journey on earth. ẹni tí ò bá ti parí ìrìn àjò ẹ̀ sí ìlú ọ̀run.
He that did not end his journey in heaven ọ̀run àpáàdì ló ń lọ. is going to hellfire. Orúkọ Jésù mò ń gbàládùra. I pray in the name of Jesus. Ìwọ àti èmi Ọlọ́run ló ṣe wá lọ́mọ ọ̀run You àpáàdì. and I, we will not end up in hellfire in Jesus' name. Ọlọ́run yóò ṣe wá lọ́mọ ìjọba Ọlọ́run. God will make us children of the kingdom. Ẹ yẹ ká wo Tẹsalóníkà kínní yẹn. 1 Thessalonians Orí kẹrin chapter 4 ẹsẹ̀ kẹtàdínlógún 17. verse 17. Ká gbọ́n tó sọ fún wa. nígbà náà ni a ó sì gba àwa tó wà láàyè tó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọn sánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run, bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Then we which are alive and remain shall be caught up together with them in the cloud to meet the Lord in the air, and so shall we ever be with the Lord. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ̀yin ará, Brethren, bí ìlú ọ̀run ti rí ní eléyìí. that's the description of heavenly city. Ó ní a ó gba àwa sókè. We shall be raptured. A ó máa gbé pẹ̀lú Jésù Olúwa láéláé. Be with Jesus forevermore. Bẹ́ẹ̀ ni àwa ó sì wà títí láé lọ́dọ̀ Olúwa. We will be with the Lord forevermore. Torí náà ẹ̀yin ará, Brethren, ẹ ká máa lépa ìlú ọ̀run. let us target heaven. Ká máa gbìyànjú láti dé ọ̀run. Let's strive to make heaven. Jésù sọ fún wa Jesus is telling us kó gbogbo ìṣúra tí a ní that all the treasures we have tó bá wà nínú ayé yìí, that is in this world, iná, olè, ìpara, wọ́n lè bàjẹ́. thieves, fire incident, and ant, termites can destroy them. Ṣùgbọ́n ìṣúra tá a ní sí ọ̀run But the treasure we have in heaven, kò sẹ́ni tó lè bàjẹ́ rárá. no one can destroy them. Nígbà tí a bá sì kó lórí ilẹ̀ ayé yìí, And when we leave this world, a ó lọ bá ìkan wọ̀nyí ní ọ̀run. we will meet all these in heaven. Lórúkọ Jésù iná wa ò ní jóná. Our work will not catch fire in Jesus' name. Iṣẹ́ wa ò ní jóná. Our works will not catch fire. Ọ̀nà wa ò ní jóná. Our ways will not be destroyed. A ò ní kábàámọ̀ pé a wá sínú ayé yìí. We will not regret coming to this world. Torí pé a gbọ́dọ̀ ṣe ìfẹ́ Ọlọ́run ní pípé. Because we must do the will of God perfectly. Ọlọ́run yóò sì kà wá yọ fún ilé ayérayé. And God will count us worthy to heaven. Bẹ́ẹ̀ ni a mú ọ̀rọ̀ yìí wá sí ìdánudúró. That is the end of the message this morning. Kí Olúwa kó ràn wá lọ́wọ́. The Lord God will help Òun us. náà ẹ̀yin ará mi bí a ti ń gbọ́rọ̀ yìí. As we hear this word of God, Ẹ jẹ́ kó rì sí wa ní ọkàn. let it have in our heart. Kó rì sí wa ní àyà. Let it have in our Ká mind. máa pòǹgbẹ fún ìlú ọ̀run. And strive for heaven. Kébi ó máa pa wá fún ìlú ọ̀run. Let us be hungry for heaven. Ká máa lépa ìlú ọ̀run. Let's be targeting heaven. Ní ṣíṣe bẹ́ẹ̀, In doing this, nígbà tí Jésù bá dé, when Jesus will come, a ó lọ sí ọ̀dọ̀ rẹ̀ láti lọ sinmi. we'll be able to go to him and rest. Jésù á wà pẹ̀lú wa. Jesus will be with us. Ojú òní tiwa lórúkọ Jésù. We will not be put to shame in Jesus' Ẹ jẹ́ name. kí a gbàdúrà. Let us pray. A sọ fún Ọlọ́run, Talk to God. Olúwa kà mí yẹ Lord, count me worthy fún ìlú ọ̀run. for heavenly city. Olúwa ràn mí lọ́wọ́ Lord God, help me fún ìlú ọ̀run. for heaven. Ẹ̀mí ìpòǹgbẹ fún ọ̀run. The grace to task for heaven, Olúwa fi fún wa. give unto me. Gbàdúrà lórúkọ Jésù. Prayer in Jesus' Ní name. orúkọ Jésù. Ní orúkọ Jésù. Jesus. Bàbá wa àti Ọlọ́run wa. A fi ara wa lé ọ lọ́wọ́. Olúwa kà wá yẹ fún ìlú ọ̀run. Olúwa ràn wá lọ́wọ́. Olúwa ṣàánú fún wa. Olúwa kà wá yẹ fún ìlú ọ̀run. Olúwa ṣe ní olóòótọ́. Olúwa ràn wá lọ́wọ́. Fún àdúrà. To seek you and search for you. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name, our Lord, Ẹ̀yin ará ó tún gbàdúrà. we pray again. Ìlú ọ̀run kì í ṣe ìlú aláìṣòdodo. Heaven is not a place of unrighteous Kì people. í ṣe ìlú alágàbàgebè. It's not a place of abode Torí for náà evil people. a ó sọ fún Ọlọ́run. Talk to God. Olúwa ṣe mí ní olóòótọ́ Lord, make me faithful láti lè bá ọ jọba. to reign with you. Olúwa ṣe mí ní olóòótọ́ Make me faithful láti lè dé ìlú ọ̀run. to get to heaven. Olúwa ṣe mí ní olóòótọ́ Lord, make me faithful láti lè ṣe ìfẹ́ rẹ ní pípé nínú ayé to yìí. perfect, to do your will perfectly. Gbàdúrà ní before. orúkọ Jésù. Prayer in Jesus' Olúwa name. Ọlọ́run ìyanu. Olúwa Ọlọ́run àánú. Olúwa Ọlọ́run àjẹyé. Ọlọ́run alágbára. Àfi ara lé ọ lọ́wọ́. Ní ìlú rẹ̀ Olúwa ṣe wá ní pé Olúwa ràn wá lọ́wọ́. Ṣe wá ní olóòótọ́. Ẹ̀mí àṣòdodo Olúwa gbà kúrò lọ́wọ́ wa. Ṣe wá ní olóòótọ́. Ràn wá lọ́wọ́. Oore ọ̀fẹ́ àti agbára láti gbọ́ ìjọba Ọlọ́run. Olúwa fi fún wa. Ràn wá lọ́wọ́. Bó àdúrà. God, give us that grace, Lord.
Jésù Olúwa wa. In Jesus' name, A ó our tún sọ Lord. fún Ọlọ́run Talk to God again. òun gbé ọ̀run The task for heaven. ṣé kó máa gbẹ mọ́. Let me be thirsty for Oore oúnjẹ ọ̀run the food of heaven. wá fi bọ́ mi. Feed me with heavenly food. Máa fi ebi ọ̀run pa mí. Lord, let me be hungry for heavenly Kí things ó fi lè máa lépa ìjọba Ọlọ́run ní gbogbo ayé mi. so that I will seek heaven in all my life. Olúwa ràn mí lọ́wọ́. Lord, help me. Gẹ́gẹ́ bí Joshua ti sọ, As Joshua said, ó ní bó ṣe èmi àti ilé mi as for me and my house, tí Ọlọ́run làwọn máa sìn. we will serve the Lord. Kí ni ìdí tí Joshua fi sọ̀rọ̀ yìí? Why did Joshua say this? Ìdí ni pé Ọlọ́run ṣí lójú, God opened his eyes. ó sì rí ọ̀run ju ayé yìí lọ. They saw heaven more than the earth. Àwọn náà á sọ fún Ọlọ́run, Talk to God. Olúwa ṣí mi lójú Open sí, my eyes, Lord, Olúwa ṣí mi lójú sí ìlú ọ̀run. to the things of heaven. Oore ọ̀fẹ́ tí ó máa ṣe ìfẹ́ rẹ̀ ní pé Grace to do your will Olúwa fi perfectly. fún mi. Lord, give unto me. Gbàdúrà lórúkọ Jésù. Prayer in Jesus' name. Olúwa Ọlọ́run ìyanu, Olúwa Ọlọ́run àánú. Lord of heaven, praise to do your will perfectly. Ṣí mi lójú. Father, you give unto me, Ebi Lord, ọ̀run in the jẹ́ kó name máa of pa mí. Jesus. Gbogbo Let ẹ̀yẹ me kó be máa gbá mi thirsty sí ẹ̀mí. for food of Oore heaven. ọ̀fẹ́ tí ó máa lébẹ̀ Lord, let me be ìjọba Ọlọ́run. searching for heaven. Olúwa fi fún mi. Grace to seek Olúwa ràn mí lọ́wọ́. heaven. Oh God, the Olúwa kingdom mú mi of délé. God. Bible Gbọ́ says, seek àdúrà. ye first the kingdom of God and his Ṣé mi ní righteousness. olóòótọ́? Lord, help Ṣé mi me lọ́mọ to rẹ̀ ní seek your tòótọ́? kingdom Gbọ́ first in àdúrà. the name of Jesus. Ògo Glory ní be forúkọ to rẹ̀. your name, Jesus. Àmì jẹ́ kí n lè jẹ́ ìjọba Ọlọ́run. Count me worthy to make heaven. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name, our Lord. Ní orúkọ Jésù. Father, in Jesus' Ní name. orúkọ Jésù. In the name of Jesus. Bàbá wa àti Ọlọ́run wa. Our Father and our A God. dúpẹ́ ní ọwọ́ rẹ̀ fún àkòrí tí a lọ́nu rẹ̀. We thank you for the topic we have gone to. A gbé ọ̀rọ̀ bàbá We thank you. gba ọpẹ́ wa. Accept our thanks. Olúwa gba ìyìn wa. Accept our praises. Ǹjẹ́ a ti gbọ́ nípa ìlú ọ̀run? We've heard about heavenly city. Oore ọ̀fẹ́ àti agbára tá a ó fi dé ìlú ọ̀run. The grace and the commitment to make heaven. Olúwa fi fún wa. Give unto us in Jesus' Ká wáyé name. láti dé ìlú ọ̀run. Count us worthy for your heaven. Ká wáyé láti dé ìlú ọ̀run. Count us worthy to make your Ká wáyé heaven. láti dé ọ̀run Count ọ̀run. us worthy to make heaven. Gbogbo ìdíwọ́ àti ìdènà Every hindrance on our ní way, ojú ọ̀nà wa. in our path, Olúwa bá mú wọn kúrò. take them away in Jesus' Olúwa name. ṣẹ́ wọn lógun. Lord, conquer them. Gbọ́ àdúrà. Hear our prayers. A ó máa yìn ọ́. We praise you. A ó máa gbé ọ̀gá. We worship you. Lẹ́ẹ̀kan sí afẹ́ra wa lé ọ lọ́wọ́. Once again, we commit ourselves Olúwa to you. ṣe wá ní olóòótọ́. Lord, make us faithful. Olúwa ràn wá lọ́wọ́. Lord God, help us. Olúwa jà fún wa. Fight for us. Gbogbo ìdíwọ́ tó èṣù lè mú wá. Whatever hindrance devil can bring, Olúwa mú kúrò lọ́nà wa. take them away from us. Jẹ́ ká ṣe àṣeyọrí. Help us to succeed. Jẹ́ ká ṣe àṣeyege. Help us to prosper. Ní kẹ̀yìn ká lè bọ́ ìjọba. At the end, I will reign with you. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Amen. Amen.